Hallelujah. Eyo nigba ti gbogbo ijo yo wa lori iduro. Ti awon ma mu elemi wole, awon akorin o si ma fun wa ni orin emi, o fun mi leri bi. Ay, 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 que no te va a caer y mujeres.
Oh,
Oh,
Ti ara to ma tun gbe ara duro
but yen na tun ni limit ngba ti e ba se tan a di pe gbogbo awon cells are a ma degenerate a ma ku le yo kokan eni a ma gbe ngba ti gbogbo cells are ba ti ku tan tomi ara e ti gbe tan ki lo tuku ajo lo ni pe ṣugbọn Olorun fi tun tobi re han laarin awọn ẹgbẹ mimọ kerubu ati serafu bo ba n pa lọ bayẹn fun 21 days 41 days bo ṣe ma wa niyẹn emi ni igbagbọ ati idaniloju pe lati igba ti iranṣẹ ti wa lori oke omi lasan o fi kan ni ẹnu abi ẹyin tẹ wa lọdọ ẹ ṣe ẹ fun ni omi mu agbara Olorun alaye leleyi ele to tumo si pe Olorun wa bi itatijo awa eniyan la si Olorun bi itatijo to ba ye pe an si Olorun bi ti atijo bo se ke o ma sin iwon ba ni isoro wa o ba mo ni orilede agbaye sugbon olukaluku ti pa Olorun ti ati le ohun afi aye iye le ru se nba pupo nu wa pe a sugbon ile fi han pe eyin le pe iranse ilotito ati ni ododo e soro layo e tu si pado pada si arin wa pelu aya ti alafia Olorun e gbo ope wa baba e gba yin wa lo se ti pada di arin papa yi yo ma se gbogbo ti ara nse gege bi eniyan yo ma je gbogbo ti enu nje gege bi eniyan yo ma mu gbogbo to ba ye ki o mu gege bi eniyan yo ma ba wa rin yo ma ba wa soro ni oruko Jesu idamu kan o kereju kuni dapo ma yo re amen Jesu o mi ara ati eje re kuni lodi si amen o mi a pada si aye re ni oruko Jesu amen eje na pada si aye re ni oruko Jesu amen enmu ti o ti ti fun bi ojo meje seyin ti o fi enu en kan ni ko ni oruko Jesu enu ya shifu ti iye iko re to ti ti fun bi ojo meje ti o gba onje kankan ni aye ni oruko Jesu iko ya shifu ti iye oju re na ti o ti wa ninu emi lati bi ojo bi meje seyin ni oruko Jesu oju ya tubo ma la si ninu iye akoko ti iranse yi so kale si arin wa owo aye owo ta ko ni kan agbara latori itewo oba mi yo ma fi ma ro ijo olorun ti ndabira ni oruko Jesu agbo na ni daru yo dara fun ni oruko Jesu agada ni eso ati osan eso ni oruko Jesu wa so eso rere wa so eso ni pati ara wa so eso ni pati emi omi ile ni oruko Jesu nigba ti o ba ti mu omi yo pa lara mu owo aye owo ta oni kan gbogbo ohun ti a pese sile ni oruko Jesu Olorun ya si mimo emi mimo ya si mimo bi o se ma fun o lo leyin ti o ma fun oje leyin ni oruko Jesu ko ni gbodi lara re agbara Olorun ni fi o sile yo dara fun o leyin ti o so kale a ni gbo ibi si o a ni gbo ibi si omo re a ni gbo ibi si oko re ijo Olorun na ni oruko Jesu a ni gbo ibi si wo gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n sìn ọ́ lọ tí wọ́n bá dúró tí wọ́n kọ́ wọ́n rìn tí ẹni orúkọ Jésù agbára Olorun ò ní fi wọ́n sílẹ̀ ẹ̀mí ọgbọ́n àti òye tí wọ́n fi máa gbé inú ayé olúwa yóò jogún rẹ̀ fún wọn Jésù olúwa wa. Jesus,
ni oruko ti baba ati ni ti omo ati ni ti emi mimo omi aye ti a mu ni eleyi eti o ti mu ki o to lo ninu rin ajo a fun omo bayi ni oruko Jesu omi na ko ni gbori lara re omi ya tu o ni ara o wa aye owo ta o ni ka o to ba ti wo nu enu re enu agbara re yo ba o ni ara mu yo sise iwosan ni ara re yo fun o ni okun ati agbara Jesu Oluwa Jesu Oluwa Oluwa Amen. Amen.